kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di lágbára àdẹ́dá. Àwọn àgbà wọ́n ní ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládẹ́ tókè má bọ̀. Àwa àti yín á máa lọ rè á máa bọ̀ rè, àwọn ajogun òní lágbára lórí ayé wa. Lórí ètò fún tèní, àkọ́kọ́ ó ní ìṣẹ̀lẹ̀ gbẹ́mi sí omi òtó láàrin gbajúgbajà àfáà oníwàásí Alhaj Akeugba Gold àti gbajúgbajà oníwàásí akọ́mọlẹ́kọ̀ọ́ Alhaja Kaola. A gbọ́ pé ilé ẹjọ́ ti sọ wípé kí ìyá Kaola kí wọ́n wà ní gbàgà òfin títí tí wọ́n ó fi yanjú béèlì wọn. Kí ló gbé ìyá Kaola dé ilé ẹjọ́? Kí ló gbé ìyá Kaola dé ọgbà ẹ̀wọ̀n? A mú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ a mú wá fún yín lórí ètò fún tèní. Èrò àti ìwòye àwọn èèyàn, ohun táwọn èèyàn ń wí, ohun táwọn èèyàn ń sọ, a mú wá fún yín. Ní weekend tí ó lọ lópin ọ̀sẹ̀ tó kọjá, kábíyèsí Ọ̀nìrìṣà Jìgbìnìbí àti Àkún, òsùnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni, òkúnmọ́ ló sùn kúnmọ́ láta, àrólé Oòduà ọba Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì Ọọ̀ni tilẹ̀fẹ̀. Bàbá lọ sí òde àwọn lọ́balọ́ba kan ní Ìsọlọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúgbajà orí adé ni wọ́n wà ní òde yẹn. Lára àwọn gbajúmọ̀ tí wọ́n wà lóde yẹn lẹ Wàsíù Àyìndé K1 The Ultimate, tí kábíyèsí sì ṣalábàápàdé K1 lóde yẹn. Ṣùgbọ́n bí Alhaji Wàsíù Àyìndé K1 The Ultimate máyégún ilẹ̀ Yorùbá, olórí ọmọọba Akilẹ̀ nílùú Ìjẹ̀bú, bí ó ṣe kí kábíyèsí Ọ̀nìrìṣà ní gbangba àta, òun náà ni ó ti ń fọ oríṣiríṣi àwòye àti èrò lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ, á mú wá fún yín. Ṣùgbọ́n kí n tó wọnú ètò lọ, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká wò ó ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ́ tì lọ, a sì wà lórí ètò, à ń padà bọ̀. Ègé kọ́ àwọn la fẹ́. Ǹjẹ́ o lè dáhùn béèrè méje péré nípa ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó yàn láàyò kó gbẹ̀bùn 100,000 owó náírà 100,000 naira pẹ̀lú àwọn ẹ̀bùn lóríṣiríṣi bíi ẹ̀wù gbábọ́ọ̀lù, aago ọwọ́, ẹ̀gbà ọwọ́, ife ìmumi, fìlà, bàtà àtàwọn ẹ̀bùn míì lórí ètò tá a pè ní Ègé kọ́ níkànnì Facebook, YouTube, Instagram àti TikTok. Ẹ wá dáhùn béèrè kẹ́ ẹ gba 100,000 naira lójú ẹsẹ̀. O nílò láti sanwó fẹ́nì kankan láti kópa jẹ́ alábàápín lórí ètò Ègé kọ́. Tẹ àtẹ̀ránṣẹ́ mẹ́sẹ̀gì sí 07063291779 lórí WhatsApp. Mo fẹ́ kópa lórí ètò Ègé kọ́. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, YouTube, Instagram àti TikTok kájọ máa gbádùn ètò Ègé kọ́. Tá a bá sọ pé Ègé kọ́, ẹ dá wa lóhùn pé àwọn la fẹ́. Káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, ìwé ìròyìn kọ ohun tí ó gbé ìyá Kaola dé ilé ẹjọ́ nílùú Ìlọrin tó fi dé pé ilé ẹjọ́ ní kí wọ́n lọ ti ìyá Kaola mọ́ gbàgà òfin, kí ìyá Kaola kó wà ní remand títí tí wọ́n fi parí ìwé béèlì wọn. Ẹ jẹ́ kí n mú wá fún yín ìwé ìròyìn ṣe kọ, bí ìwé ìròyìn ṣe pé kájọ gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. A Kwara State Magistrate Court in Ilorin
has reportedly ordered the remand of Alhaja Kafilat Kaula at the Okekura Correctional Center in Ilorin. This follows allegations of defamation of character involving Alhaji Taofeek Akegbagod, a prominent Islamic cleric and Wazir Muslimin of Oyo State, although the specific details of the case remain unclear. The legal proceedings have sparked public interest due to the ongoing dispute between the two individuals, which have involved various controversies over the years. Alhaja Kaula, a prominent figure in Islamic circles and a Nigerian on-air presenter in Ibadan, is currently being held pending further investigation into accusations that she made defamatory statements against Alhaji Taofeek Akegbagod. The exact nature of the defamation remains undisclosed in available reports, but the case seems to center around public statements that allegedly damaged Akegbagod's reputation. This is not the first time that Ilorin courts have dealt with high-profile defamation cases. A similar case occurred in 2023 when social media influencer and traditionalist Abdul Aziz Adegbola, known as Talolong, was remanded in the same facility for allegedly defaming the Emir of Ilorin, Alhaji Ibrahim Sulu Gambari, and other Islamic scholars. The recurrences of such cases indicates a growing judicial focus on addressing public defamation in Kwara State. Alhaji Akegbagod is a well-respected Islamic cleric and the former chairman of the Oyo State Muslim Pilgrims Welfare Board. He has been a prominent figure in Nigeria's religion and social landscape. In 2021, Akegbagod was conferred with the prestigious title of Wazir Muslimin of Oyo State, a position described by the chief imam of Ibadan land, Alhaji Sheikh Abdulkadir Agbotomo Kekere, as being akin to a prime minister in Islamic circles. During the conferment ceremony, Alhaja Kaula herself praised Akegbagod, acknowledging his talents and encouraging him to continue his charitable work. The relationship between Alhaja Kaula and Alhaji Akegbagod has been fraught with friction, though specific details of their conflict remain scarce in public record. The current defamation case appears to be a continuation of underlying tensions, possibly triggered by public statements or social media interactions, common catalysts for defamation disputes in recent times. Although much of their prior conflicts may have been private or confined to community circles, the case has escalated to a legal battle. The legal proceedings surrounding Alhaja Kaula and Alhaji Taofeek Akegbagod continue to unfold, with many awaiting further developments. While details remain limited, the case has already ignited discussions about defamation laws and their role in safeguarding individuals' reputations, especially in the context of public figures. It is hoped that the situation will be resolved fairly with justice served for all parties involved. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe kọ òun náà lẹ ti gbọ́ tí àmúwá fún yín yẹn, èyí tó ń túmọ̀ sí pé wọ́n ní torí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí Alhaji Akegbagod tí ó fi kan ìyá Kaula, Alhaja Kaula, tó fi di pé Akegbagod gbé ìyá Kaula lọ sílé ẹjọ́
pé torí pé ẹjọ́ yẹn ò tí ì parí nílé ẹjọ́ tí ẹni tó jẹ́ agbẹjọ́rò ìyá Kaola Alhaja Kaola tó sì ra ọwọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ pé kí wọ́n jẹ́ kó wọ́n gba onídùúró oníbàárà wọn yẹn ti ṣe Alhaja Kaola. A gbọ́ pé ilé ẹjọ́ gba béèlì ìyá Kaola ṣùgbọ́n látàrí pé agbẹjọ́rò ìyá Kaola wọn ò tí ì parí àwọn ìwé àti àwọn nǹkan dúró láti gba onídùúró ìyá Kaola ni ilé ẹjọ́ fi sọ wípé kí ìyá Kaola kó sì máa lọ sí remand ní Òkè-Kúrá ní ìlú Ìlọrin. Ṣùgbọ́n ohun tí ó wá ń ya àwọn èèyàn ìlú lẹ́nu ni wípé sọ yẹ kó jẹ́ pé torí ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ òun ni yóò wá mú kí Alhaji Taofeek Akeugba Gold gbé ìyá Kaola lọ sílé ẹjọ́ tí wọn ò lè yanjú ẹ̀ láàrin ara wọn nígbà tó jẹ́ pé olórí ẹ̀sìn láwùjọ tí àwọn èèyàn ń wò níwájú ni àwọn méjèèjì. Kí ló lele tó bẹ́ẹ̀ tí wíwádìí pé wọ́n ń gbéra wọn lọ sílé ẹjọ́ pé ó yẹ kí wọ́n parí ẹ̀ ní abẹ́nú ni. Bẹ́ẹ̀ la rí àwọn kan tí wọ́n ń sọ wípé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o torí kí wàhálà má bá wà nílùú kó má di wípé a mọ̀ lépa ara wa a mọ̀ léra wa kiri sọ̀rọ̀ síra wa tí ó mọ̀ domi àlàáfíà lóru pé nílé ẹjọ́ fi wà láti béèrè ìdájọ́ òdodo lórí tí èèyàn bá rò wípé ó fẹ́ jẹ́ ìyànjẹ tàbí kò tọ́. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti fi ọ̀rọ̀ àti òye tí wọ́n ṣọwọ́ sí wa tí a sì mú wá fún yín. Lára àwọn tí wọ́n ti fi ọ̀rọ̀ àti òye tí wọ́n ṣọwọ́ sí wa lórí pé bí Alhaja Kaola ó ṣe di èrò ẹ̀wọ̀n ní remand láti rí Adélàní Ayẹni. Àwọn ní eléyìí kò dára, ṣé kò sí àwọn àgbàlagbà láàrin ìlú mọ́ ni tó fi dé pé àwọn olórí ẹlẹ́sìn méjì wá ń gbéra wọn lọ sílé ẹjọ́. Fátómilọ́lá Abídèmí àwọn ní ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ká rántí ọjọ́ tó máa kù àwa àti Ọlọ́run. Olúwaṣeun Ọládipúpọ̀ Fábùnmi àwọn ní wow, that is the beauty of Islam. Azeez Nurudeen Ọláìtàn àwọn ní ẹ sáà fẹ́ bà ẹ̀sìn Islam lójú jẹ́, Islam ò lè bàjẹ́ ẹ̀yin lè máa bàjẹ́. Mr. Ọládẹni Koyum àwọn ní why Ìlọrin are not they all Ibadan based? Ok, wọ́n ní kí ló jẹ́ pé Ìlọrin wọ́n ti ń ṣe kéèsì yẹn, ṣé àwọn méjèèjì ṣe ọmọ Ọ̀yọ́, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. My pride Ìṣọ̀lá àwọn if these people that claim to be ẹni Ọlọ́run cannot even forgive themselves, how do you expect them to forgive you as a Christian or traditionalist? Please, anytime you have issue with them, just run for your dear life. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnìkan nìyẹn. Agboola Akintobi àwọn ní ọ̀gá o, they are very close friend before this life sir. Mr. Adékúnlé Fásásí àwọn ní kò yẹ kí ó rí bẹ́ẹ̀ o rárá láàrin ẹlẹ́sìn Islam. Níbo ni ẹ fi wáàsí níní sùúrù àti ẹ̀mí àforíjì sí? Ẹ jẹ́ á máa kíyèsí o. Prince Adémọ́lá Adélójú àwọn ní Alhaja Akeugba Gold ẹ dákun nítorí Olúwa ọba Ìlékeọlá ẹ má bínú. Sulaiman Àtàndá àwọn ní but ó ṣe jẹ́ pé Ìlọrin ni wọ́n darí gbogbo ẹ̀sùn ọ̀daràn sí ṣé kò sí ilé ẹjọ́ níbòmíì mọ́ ni. Mrs. Adija Lawrence àwọn ní àwọn ọ̀rẹ́ méjì ṣe wá di ọ̀tá ara wọn báyìí, ṣe bí ọ̀rẹ́ ni wọ́n pera wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ àti òye tí wọ́n ṣọwọ́ sí wa tí ẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn.
báwo ló ṣe rí lójú tiyín? Kí ni ìwòye àti èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ó lágbára o. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí. Kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí. Kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mọ́ tuntun wá fún yín lórí ìkànnì wa. Tẹ́yin bá fẹ́ bá wa sọ̀rọ̀ tàbí ẹ fẹ́ fi ọ̀rọ̀ àti ìwòye tiyín, ẹ fẹ́ fi ṣọwọ́ sí wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi bá wa sọ̀rọ̀ tàbí message, òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ rírì yín.